Ìṣọ̀lá Babátúndé. Lẹ́yìn náà mo tún padà lọ sí ìyàrá rẹ̀, mo sì pa fèrèsé ìnìdé. Láìpẹ́ obìnrin yìí padà, ó sì lọ sí ìyàrá mìíràn lọ sùn. Nígbà tí ó pẹ́ díẹ̀ tí ó ti dé ìyàrá tí ó sì bẹ̀rẹ̀ sí í hanrun, mo rọra ṣí fèrèsé ìyàrá rẹ̀ sílẹ̀, mo bá tèmi lọ. Síbẹ̀síbẹ̀ n kò bá ilé mi lọ. Mo rọra jókòó sí gẹ́rú kan báyìí tí wọ́n yọ sí ilé kan tí ń bẹ nínú ààfin. Láti ibẹ̀ ni mo sì lè rí òde gbangba. Mo jókòó àìjókòó náà ni mo rí àwọn mẹ́rin nì tí wọ́n wọlé, tí àwọn ti idà lọ́wọ́, wọ́n bá ọ̀nà inú ilé ọba lọ. Èmi náà sì rọra dìde, mo yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ tẹ̀lé wọn. Bí wọ́n ti rí fèrèsé tí ó ṣí sílẹ̀, ṣe ni wọ́n fò bẹ́ sínú ilé. Ẹyẹ ò ṣọ̀kà, wọ́n sì ti pa obìnrin yìí. Wọ́n gé e wẹ́wẹ́ nírètí pé àwọn rí ẹ̀yìn ọba, ṣùgbọ́n wọ́n ń purọ́ ni. Ẹni tí ó bá da eérú ni eérú tọ̀, ẹni tí ó bá fa ọ̀ràn ni ọ̀ràn bá, ẹni tí ó bá pe ìjà ni ìjà dá lóhùn. Ibi kò sí ní ṣàìgbẹ̀yìn ènìyàn búburú. Bẹ́ẹ̀ ni obìnrin yìí kú bí ajá tí ó sì rà dànù bí ọ̀gẹ̀dẹ̀ tí Olódùmarè sì gbé ọba rere nì lékè wọn. Gbogbo nǹkan tí mo ṣe nì kò yé ọba rárá. Òwúrọ̀ ọjọ́ kejì ni mo tó láyè. Nígbà tí ó gbọ́, ẹ̀rù bà púpọ̀, ó fi ìyìn fún Ọlọ́run, ó sì dúpẹ́ lọ́wọ́ mi. Lẹ́yìn èyí ni mo sọ fún un kí ó lọ wo obì jélòó bí ó bá ti rí níbi tí ó fi sí. Nígbà tí ó sì dé ibẹ̀, obì yìí ti di odi ẹ̀yìn, ó rí kẹ̀ǹkẹ̀kẹ̀ǹkẹ̀. Ìbá ṣe pé ọba ló jẹ obì náà ni, bẹ́ẹ̀ ni ìbá ta ká inú rẹ̀ bí iṣu. Báyìí ni Ọlọ́run yọ ọba nínú ìjàmbá ẹ̀kejì yìí kí wọ́n tó tún gbé ẹ̀kẹta fún un. Ẹranko búburú kan wà ní ìlú yìí, ẹkùn olójú kan ni. Ìgbàkúùgbà ni ó máa ń yọ àwọn ará ìlú náà lẹ́nu, a máa pa wọ́n bí ó bá ti fẹ́. Bí ó sì ti wù kí wọ́n gbìyànjú àti pa òun tó, kò ní ṣeé ṣe. Nígbà tí ó ṣe, gbogbo ìlú dìmọ̀lù, wọ́n pe babaláwo jọ, wọ́n sì bá wọn di ọ̀tẹ̀ báyìí pé kí gbogbo àwọn babaláwo ìlú tọ ọba lọ, kí wọ́n sì wí fún un pé kí ó lu agogo kí gbogbo àwọn ará ìlú péjọ sínú ọjà ní ọjọ́ kan, nítorí tí àwọn ní ọ̀rọ̀ kan sọ tí àwọn ṣẹ̀ṣẹ̀ gbọ́ láti ẹnu àwọn àǹjọ̀nú, àti pé bí ọba bá ṣe bẹ́ẹ̀, tí gbogbo ìlú bá pé tán, kí olórí àwọn babaláwo dìde, kí ó bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ ìsọ fún àwọn ìlú, kí ó wí báyìí pé ẹ kú ìjókòó ẹ̀yin ìlú. Ọ̀rọ̀ nípa ti ẹkùn olójú kan yìí ni a pè yín sí, tí a ní kí a bá yín sọ. Àwọn àǹjọ̀nú sọ fún wa láìpẹ́ yìí pé bí a kò bá fẹ́ kí ẹranko náà yọ wá lẹ́nu mọ́, a ó ní láti pè yín jọ kí a tìkára wa mú ẹnìkan nínú yín lọ fún ẹranko náà pa jẹ. Yóò wá jẹ́ pé olúwa rẹ̀ ru gbogbo ẹ̀ṣẹ̀ ìlú lọ, àti pé ẹni tí a ó bá mú lọ yóò jẹ́ ẹni tí ó tìkára rẹ̀ sọ pé òun fẹ́ lọ. A kò gbọdọ̀ mú olúwa rẹ̀ pẹ̀lú agbára. Àwọn àǹjọ̀nú sì tún wí pẹ̀lú pé bí a kò bá lè rí ẹnikẹ́ni tí ó lè ṣe bẹ́ẹ̀ kú nítorí ìlú rẹ̀ láàrin yín, bí a fẹ́ bí a kọ̀, a ní láti fi ọba wa ta ẹranko náà lọ́rẹ. Bí a kò bá sì tún lè ṣe léyìí níwá yìí o, dípò ẹranko kan, ẹranko méje ni yóò wá máa yọ wá lẹ́nu. 100 ìwo ni yóò sì máa wà ní orí ọ̀kọ̀ọ̀kan nínú wọn. Nítorí náà, a fẹ́ kí ẹ gba ọ̀rọ̀ náà yẹ̀ wò. Lóòótọ́, àwọn ará ìlú yìí ń di ọ̀tẹ̀ ńlá, wọ́n sì ń di rìkíṣí títóbi. Wọ́n gbàgbé pé ẹni tí Ọlọ́run kò bá mú, kò sí ẹni tí ó lè mú olúwa rẹ̀. Ẹ kò rí irú ọ̀rọ̀ tí wọ́n fi sí olórí babaláwo lẹ́nu. Wọ́n ti mọ̀ pé kò sí ọ̀nà tí ọba lè gbà yọ, nítorí ẹnikẹ́ni nínú wọn kò fi ojú kan àǹjọ̀nú, kò sì sí ẹni tí ó lè dédé dìde lọ kú lásán. Bẹ́ẹ̀ ni gbogbo ìlú ló pé nígbà tí wọ́n ń pèrò yìí. Ó kù èmi, ó kù ọba, ó kù ìyàwó ọba kan, ó sì kù àwọn ọmọ ọba méjì pẹ̀lú ìránṣẹ́ rẹ̀ kan. Nígbà tí ó ṣe, àwọn babaláwo wọ̀nyí wá, wọ́n sì sọ̀rọ̀ wọn. Ọba sì ṣe bí wọ́n ti wí láìmọ èrò wọn. Ó pe àwọn ìlú jọ. Nígbà tí gbogbo wọn jókòó tán, olórí babaláwo dìde, ó sì sọ̀rọ̀ bí àwọn ìlú ti fi sí lẹ́nu.
Bí ó sì ti parí ọ̀rọ̀ rẹ̀ tán, ó béèrè bí ẹnikẹ́ni bá wà tí ó ṣetán láti fi ara rẹ̀ ta ikú lọ́rẹ, ṣùgbọ́n ẹnìkan kò jáde. Wọ́n wo ara wọn lójú. Níkẹyìn ọba dìde, ó sì wí fún wọn pé níwọ̀n ìgbà tí kò ti sí ẹni tí ó lè fi ọwọ́ sọ àyà nítorí ọ̀ràn náà, òun ṣetán láti lọ kí ẹranko náà pa òun jẹ. Tayọ̀tayọ̀ ní gbogbo àwọn ará ìlú yìí fi gbá tí wọ́n sì bẹ̀rẹ̀ sí dúpẹ́ ẹlẹ́yà lọ́wọ́ ọba. Mo rọ́jú kí ọba parí ọ̀rọ̀ rẹ̀. Bí ó sì ti jókòó ni mo dìde. Ó sì wí báyìí pé, kábíyèsí, ẹ kò ní kú ikú kan. Ẹ̀mí mi ni yóò dípò tí mo ṣetán láti lọ. Nígbà tí mo sọ báyìí tán, ọba wò mí, ó bú sí ẹkún, ó sì bẹ̀ mí kí n má lọ, ṣùgbọ́n mo ti pinnu àti lọ. Ó wí títí n kò gbọ́. Mo wí pé jàgùdà páálí n ó lọ. Ọkàn mi ti dìde gbá gbogbo ọ̀rọ̀ tí ó ń sọ. Ẹ̀yìn etí mi ló ń bá lọ. Mo dìde nílẹ̀ fú. Mo ní kí àwọn iwin náà mú mi lọ sí ihò ẹranko náà kí n lọ pàdé ikú mi. Bẹ́ẹ̀ ni gbogbo wọn tẹ̀lé mi tìbínú. Wọn kò sì káàánú mi. Wọ́n wí pé èmi ni ó fi ọwọ́ mi fa ọ̀ràn tí mo sì rí. Kí n tó lọ, mo ránṣẹ́ lọ sí ilé mi kí wọ́n bá mi mú àdá àti ọ̀bẹ aṣọ́rò mi. Wọ́n sì ti mú wọn dé. Tèmi tí àdá àti ọ̀bẹ ni mò ń lọ. Ṣùgbọ́n àwọn iwin wọ̀nyí ń fi mí rẹ́rìn ni, nítorí ẹni tí ó ṣe ju tèmi kò lè pa irú ẹranko yìí gẹ́gẹ́ bí èrò wọn. Láìpẹ́ náà, a dé ibi ihò yìí. Ihò náà tóbi púpọ̀. Ó sì wà ní abẹ́ òkúta ńlá kan. Bí mo ti dé ibẹ̀, mo fa àdá mi yọ. Mo mú ọ̀bẹ aṣọ́rò mi. Mo sán ṣòkòtò mi lé dáadáa. Mo sì pe ọfọ̀ kí èèkàn ẹranko náà wọlé. Lẹ́yìn èyí ni mo bọ́ sínú ihò náà tí mò ń wá ẹranko yìí kiri. Ọfọ̀ tí mo pe ní jẹ́. Èèkàn ẹkùn náà sì ti wọlé kí n tó rí òun pàápàá. Bí ó ti rí mi, ó fi òpópó ọ̀dọ̀ mi ṣe ọ̀nà, ó ń sábọ̀. Bí ó sì tilẹ̀ jẹ́ pé ẹ̀rù rẹ̀ bà mí, síbẹ̀ mo pinnu àti pa itú ọwọ́ mi kí ó tó pa mí jẹ. Mo mú ọ̀bẹ aṣọ́rò mi daindain. Bí ó ti kù díẹ̀ kí ó dé ọ̀dọ̀ mi ni ó fò mọ́ mi, bí àṣá tí fò mọ́ adìẹ, ṣùgbọ́n n kò sá. Nítorí kí òun tó fò ni èmi pàápàá ti ń pèrò àti fọ́ lójú. Mo sì ti fi ṣóńṣó ọ̀bẹ mi ṣe ìwọ̀n ojú rẹ̀. Fífò tí ó sì fò pẹ̀lú ọ̀bẹ mi ni ó ti ojú bọ̀, ó sì wọ́ ní inú ojú lọ. Lẹ́yìn eléyìí, mo sá sẹ́yìn díẹ̀, nítorí tí inú rẹ̀ ru. N kò lè fa ọ̀bẹ mi yọ lójú rẹ̀ mọ́, ṣùgbọ́n ojú rẹ̀ ti fọ́. Bí oró ọ̀bẹ sì ti túbọ̀ mú, bẹ́ẹ̀ ni ó ń fò tí ó ń wá mi kiri. Ìbá ṣe pé ọwọ́ rẹ̀ tẹ̀ mí lákòókò náà ni nǹkan kì bá ti ṣe ẹnu rẹ̀. Nígbà tí mo rí i pé ó bẹ̀rẹ̀ sí rẹ̀, mo súnmọ́, mo dì í ní ọrùn mú. Mo ń fẹ́ rọ ní ọrùn sí ẹ̀yìn kí n fi ẹ̀yìn rẹ̀ lélẹ̀ kí n sì gún ní aṣọ́rò ní inú. Ṣùgbọ́n inú bí ó yán mi sọnù, ó sì fi ẹ̀yìn mi na òkúta. Lẹ́yìn èyí ni ó tún sá kiri síwájú. Bóyá òun lè rí mi, ṣùgbọ́n ọ̀tọ̀ níbi tí mo ṣubú sí. N kò pẹ́ púpọ̀ kí n tó dìde, nítorí mo rí i pé ó túbọ̀ ń rẹ̀. Bí mo sì ti gbìyànjú dìde tán, mo mú àdá mi. Mo rọra yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ lọ sí ọ̀dọ̀ rẹ̀. Nígbà tí mo sì dé ibẹ̀ tán, mo fi gbogbo agbára mi gbé àdá náà. Mo sì ṣá a mọ́ ní ọrùn. Àdá yìí ràn díẹ̀ kí òun pàápàá sì tó pa ara dà. Mo dì í mú. Mo bá a fi ìjà pa ẹ̀ta. A jà títí a sì gbé ara wa mọ́lẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Níkẹyìn ṣá, ó dìde, ó ń sá lọ. Èmi náà sì dì í ní ìdí mú. Mo tẹ àdá mi bọ ṣòkòtò mi. Ẹranko yìí sì ń wọ́ mi lọ. Ó wọ́ mi tó ìṣẹ́jú 5 nínú ihò náà kí ó tó dúró, kí ó tó máa mí hẹlẹ̀. Bí mo sì ti ṣe àkíyèsí pé ó rẹ̀ ẹ́, mo dì í ní ọrùn mú ní ojú ọgbẹ́ rẹ̀. Mo sì fi gbogbo agbára mi fà á sẹ́yìn. Ó tàkìtì, ó sì fi ẹ̀yìn lélẹ̀ kí ó sì tó di pé ó rápálá dìde. Mo ṣá a ní àdá ní inú. Gbogbo ìfun rẹ̀ sì tú jáde. Bẹ́ẹ̀ ni mo pa ẹranko búburú yìí. A gbọ́ pé mo pa á ná, ṣùgbọ́n ó kù bí wọ́n ti ṣe wọ́ ọ jáde. Bẹ́ẹ̀ ni bí n kò bá lè fà á jáde nínú ihò yìí, kí àwọn iwin wọn ní rí ògo mi kò ní yọ. Nígbà tí mo sì dì í ní ẹsẹ̀ mú, tí mo fi agbára mi fa ẹranko náà,
ó rọ́jú paradà ni, ó tóbi púpọ̀. Ẹ̀rù kọ́ bà mí, mo sì bẹ̀rẹ̀ sí ní ṣe iyèméjì pé bóyá ni n ò lè fà á jáde. Ṣùgbọ́n nígbà tí mo tún ronú, mo rí i pé ó yẹ kí n sa gbogbo agbára mi kí ó tó di pé mo fi í sílẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo bá rọra lọ jókòó díẹ̀, mo sinmi. Nígbà tí mo sinmi tán, tí mo mú àdá mi àti ọ̀bẹ aṣọ́rò mi tí mo tẹ̀ wọ́n bọ ìdí tán, mo hé ní ẹsẹ̀. Mo bẹ̀rẹ̀ sí í lo gbogbo agbára mi. Bí eré, mo wọ́ jáde ó jàre. Jíjáde tí mo jáde, n kò dúró. Mo fi orí lé ọ̀nà ìlú, mo ń wọ́ ọ lọ. Nígbà tí ó sì tó déédéé agogo 6 alẹ́, mo yọ sí ìlú, igbe sì ta. Gbogbo ará ìlú náà bẹ̀rẹ̀ sí ní wò mí tìyanu. Láti ìgbà tí mo ti lọ ni ọba ti bẹ̀rẹ̀ sí í sọkún nítorí mi. Ó ṣèbí mo ti kú ni. Gbogbo àwọn tí ó bá mi dé etí ihò náà pàápàá ṣèbí mo ti kú pẹ̀lú, nítorí nígbà tí mo ti bọ́ sínú ihò lójú wọn tí wọ́n sì dúró díẹ̀ tí n kò padà, ni àwọn ti wá ilé tí wọ́n sì ti wí fún gbogbo àwọn ará ìlú pé ọwọ́ ti bà mí. Ẹ̀yin náà lè fi ojú inú wo bí inú ọba yóò ti dùn tó nígbà tí ó rí mi. Ayọ̀ náà ti pọ̀ jù, kò ṣeé fi ẹnu sọ. Àti ìgbà náà wá ni mo ti túbọ̀ di ọ̀rẹ́ tinú ọba tí kò sí ohun tí ó lè ṣe láì sọ fún mi. Ohun tí mo bá wí ní ìlú, abẹ ni ó gé. Ṣùgbọ́n ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ ń dàgbà ní tèmi, inú Ádámù ń bàjẹ́, mo di bàbá tán, inú ń bí wọn. Bí èmi àti ọba ti ń ṣe yìí kò dùn mọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn nínú. Wọ́n wá ọ̀nà àti dá ìjà sí àárín wa. Wọ́n sì bẹ̀rẹ̀ sí í sọ ọ̀rọ̀ àlébù nípa mi fún ọba. Wọ́n pa irọ́ títí, wọ́n di rìkíṣí títí, ṣùgbọ́n òun kò fetí sí tiwọn. Ó wá ṣẹlẹ̀ pé ọba ní ajá kan. Abàmì ajá pátápátá gbáà ni. Gbogbo eyín ẹnu rẹ̀ jẹ́ kìkì wúrà, gbogbo irun ara rẹ̀ sì jẹ́ kìkì idẹ. Ṣòkòtí tí í ṣe alágbẹ̀dẹ ọ̀run ni ó fi ajá náà ta ọba lọ́rẹ ní ọjọ́ tí òun ọba gun orí oyè. Ọba fẹ́ràn ajá yìí púpọ̀, a sì máa ṣe ìlérí nígbàkúgbà pé bí ẹnikẹ́ni bá lọ ṣe ajá òun yìí ní ìjàmbá kan, tí ó bá sì jẹ́ pé òun lọ mọ ẹni náà, òun yóò fi olúwa rẹ̀ fún àwọn ọ̀dọ́mọkùnrin ìlú kí wọ́n jẹ ẹ́ ní ìyà tí ó bá burú jùlọ lójú wọn. Àti ọjọ́ tí mo ti dé ìlú yìí ni mo ti bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìtọ́jú ajá yìí. N kì í sì jẹ́ kí ìyà kan jẹ ẹ́. Òun pàápàá tilẹ̀ ti mọ ojú mi. Ṣùgbọ́n nígbà tí ó di ọjọ́ kan, mo fẹ́ ajá yìí kù. Mo sì lọ sí ọ̀dọ̀ ọba, mo béèrè bí ó bá rí i. Ó sì wí fún mi pé òun kò rí i. Àti èmi àti ọba wá títí a kò sì rí i. Níkẹyìn, ọba lu agogo kí gbogbo àwọn ará ìlú pé. Láìpẹ́, gbogbo wọn sì péjọ sí àárín ọjà. Ọba pàápàá sì wà láàrin wọn. Ó jókòó lé orí ìtẹ́ rẹ̀. Èmi pẹ̀lú jókòó sí apá ọ̀tún rẹ̀. Mo súnmọ́ ọn tímọ́tímọ́. Nígbà tí ó ṣe, ó bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀. Ó sì wí fún wọn bí ó ti jẹ́ ohun ẹ̀dùn ún pé ajá tí ṣòkòtí alágbẹ̀dẹ ọ̀run fún òun lọ́jọ́ tí òun gun orí oyè gan sọnù, àti bí èmi àti òun ti wá ajá náà títí tí a kò sì rí i. Ó sì tún sọ pẹ̀lú pé ó ń bẹ àwọn ará ìlú kí wọ́n má ṣàì ṣe ìrànlọ́wọ́ fún òun nípa ọ̀rọ̀ náà. Ọba fẹ́rẹ̀ má tí ì parí ọ̀rọ̀ rẹ̀ tán nígbà tí ọkùnrin kan dìde tí ó gbé ẹnu lé ọ̀rọ̀ oníkábíyèsí ọba. Kí Ọlọ́run kí ó bùn yín lẹ́mìí, kí Olódùmarè má jẹ́ kí ikú àìròtẹ́lẹ̀ pa yín, kí Ẹlẹ́dàá yín má jẹ́ kí àrùn fi ìdí yín ra ilẹ̀, kí ọba alèwí lè ṣe gbà yín lọ́wọ́ ọ̀tá ilé àti ọ̀tá òde. Ojú oró ní lékè omi, ọ̀ṣíbàtà ní lékè odò, ẹ̀yin ni yóò lékè àwọn ọ̀tá yín. Iwájú ni ọ̀pá ẹ̀bìtì ré sí, iwájú ni ọwọ́ yín yóò máa lọ. A kì í rídìí òkun, a kì í rídìí ọ̀sà, a kì í rídìí ọmọlúgèlè délé. Àwọn abínúkú yín kò ní rídìí yín láéláé. Mo dúpẹ́ púpọ̀ pé ẹ tiẹ̀ gbé ọ̀ràn yìí wá síwájú ìlú. Dájúdájú kò sí ẹni tí ó lè mọ bí ajá yín ti jẹ́ sí yín kí olúwa rẹ̀ má bá yín kẹ́dùn. Ohun kan ni mo sì fẹ́ kí gbogbo àwọn ará ìlú mọ̀. Òun náà ni pé jíjí ni wọ́n jí ajá yìí. Olè tí ó sì súnmọ́ ọba ni olè náà. Mo rò pé bí a ò bá ṣe nǹkan náà dáradára, ẹni tí ó kọ́ wá sọ fún ọba nípa ajá yìí ni a ó wádìí. Olúwa rẹ̀ ni a ó sì mú tí yóò bá ní wá ajá náà, nítorí
òun ló kọ́ mọ̀ pé ajá sọnù, òun náà ni yóò sì mọ ibi tí ó sọnù. Kẹ́gbó kẹ́tọ́ o. Bí ọkùnrin yìí ti dákẹ́ ni ẹnìkan dìde tí ó tún sọ̀rọ̀ tí ó kín lẹ́yìn pé ọ̀rọ̀ tí ọkùnrin ìṣáájú sọ dára, kí wọ́n wádìí lọ́wọ́ ẹni tí ó kọ́ sọ fún ọba. Èyí ni ní èmi. Ẹnì kẹta tí ó tún dìde sọ̀rọ̀ ni ọ̀rẹ́ mi nínú mi tí ó ti máa ń sọ èrò gbogbo wọn fún mi rí. Nígbà tí ó sì bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ ìsọ, ó wí báyìí pé ẹ kú ìjókòó gbogbo ìlú, ẹ kú àpérò náà, kí Ọlọ́run má jẹ́ kí ó ṣe irú nǹkan báyìí ni a ó máa péjọ ní ìgbà gbogbo sí o. Ọ̀hù àjẹ́ké lánàá, ọmọ kú lónìí. Ta ni kò mọ̀ pé àjẹ́ àná ló pa ọmọ jẹ? Ta ní ṣàìmọ̀ pé àkàrà ogun ló jí ajá yìí? Ṣé èmi ọ̀rẹ́ mi nínú rẹ̀ nìyí? Ó pẹ́ tí ó ti ń pa ìrù náà kí ó tó wádìí pé ó jí ajá náà ní òru ìjẹta mọ́jú àná. Mo sì sọ fún nígbà náà kò gbọ́. Ògbólógbòó olè ni. Ohun tí mo sì rí níbẹ̀ ni pé ó yẹ kí ìlú ṣe fún un bí ó bá ti yẹ. Olórí burúkú ènìyàn ni. Èmi pàápàá kò tún ní jẹ́ bá a ṣe ọ̀rẹ́ mọ́ kí ó má bàa wá kó tirẹ̀ bá mi. Lẹ́yìn tí ó sọ báyìí tán, ó kọjú sí èmi pàápàá ó wí pé ojú olè nìyí. Ìgbà tí mo ní kí o má jalè mọ́, o gbọ́. Ìgbà tí mo ní kí o má sọ̀rọ̀, ó fi ọ̀rọ̀ sísọ sílẹ̀. Ìgbà tí mo ní kí o má hùwà wọ̀bìà, ó gbà sí mi lẹ́nu. Ìwọ tí o dé ìhín bí ẹrú, tí ọkàn rẹ balẹ̀, tí ò ń hùwà bí ìjòyè, tí ò ń pakuru mọ́ ọba ọlọ́ba. Ìwọ kò mọ̀ pé ẹ̀tẹ́ ni ìgbẹ̀yìn aláṣejù, àti pé ọjọ́ gbogbo ni ti olè, ọjọ́ kan ni ti oní nǹkan. Ìwọ adélùmáwòye yìí, ilẹ̀ mọ́ ọba lónìí. Àfi bí ọba mú ìlérí rẹ̀ ṣẹ tí ó fi ọ́ lé àwọn ọ̀dọ́mọkùnrin lọ́wọ́. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀rù bà mí láti gbọ́ ọ̀rọ̀ tí ọkùnrin yìí sọ. Bí mo sì ti ní kí n la ẹnu kí n sọ̀rọ̀ báyìí, omi ló bọ́ ní ojú mi. Nítorí bí ìlú náà ti tóbi tó ni, ọkùnrin yìí ni ọ̀rẹ́ tí mo fẹ́ràn jùlọ. Ṣe ni a jọ máa ń wọlé tí a sì jọ máa ń jáde. Ọ̀rọ̀kọ́rọ̀ tí ó bá tilẹ̀ sì sọ nípa mi pẹ̀lú ni ó yẹ kí ẹnikẹ́ni gbàgbọ́. Bẹ́ẹ̀ ni gbogbo ohun tí ó sọ sílẹ̀ wọ̀nyí, irọ́ ló fi wọ́n pamọ́ mi. Ní ìkẹyìn sá, mo la ẹnu, mo sì bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ ìsọ. Mo ní lóòótọ́, olódodo ti tán, wọn kò sì sí mọ́. Ṣàṣà ènìyàn ni a lè gbẹ́kẹ̀lé lábẹ́ ọ̀run. Mo ti ìtorí ẹ̀gàn. Mo ní ẹgbẹ̀rin ọ̀rẹ́. Bí irinwó bá ń bú ni, irinwó á máa yin ni. Ìwọ tí ò ń bá mi jẹ, tí ò ń bá mi mu, ó tún wá pẹ̀lú àwọn tí ń di rìkíṣí mi. Kì í ṣe ẹjọ́ rẹ o. Èmi ni mo pé ogun tí mo rí ogun. Èmi ni mo pé ọ̀tẹ̀ tí mo rí ọ̀tẹ̀. Èmi ni mo fi ọwọ́ ara mi fa ìwèrèpè mọ́ra. Èmi ni mo bá aláìṣòdodo ṣọ̀rẹ́, tí mo pe olè kí ó wá jà mí, tí mo sì fi bàtà wọ ẹsẹ̀ ará oko. Ṣùgbọ́n labalábá tí ó bá dìgbòlù ẹ̀gún, aṣọ rẹ̀ yóò fàya. Ẹni tí ó bá ń ṣe ibi, ipa ibi ni yóò ti ṣubú. Kí n tó kú lónìí yìí ná, wọn ó dá sẹ̀ríà fún ọ. Bí mo ti ń sọ̀rọ̀ nì, ọ̀bẹ aṣọ́rò mi wà ní ìdí mi. Nígbà tí mo sì parí ọ̀rọ̀ mi tán, mo fà á yọ, mo sì gún ọkùnrin náà pa. Nígbà tí mo sì rí i pé àwọn àgbà ìlú náà bẹ̀rẹ̀ sí í bínú nítorí ohun tí mo ṣe yìí, mo bọ́ sí àárín wọn, mo sì pa gbogbo wọn, ó kù ọba. Lẹ́yìn náà ni mo pàṣẹ kí àwọn ọ̀dọ́mọkùnrin sin wọ́n, ṣùgbọ́n ilẹ̀ di òkúta, kò sì ṣeé gbẹ́ nítorí tí ó kọ̀ láti gba òkú wọn. Òkú ẹ̀ṣẹ̀ ni. Lẹ́yìn eléyìí ni mo sì tún pàṣẹ kí wọ́n gbé wọn jù sínú omi òkun, ṣùgbọ́n omi náà kọ̀ wọ́n, ó sì sọ wọ́n sí òkè padà. Nígbẹ̀yìn, mo ní kí wọ́n gbé wọn lọ sí orí igi, ṣùgbọ́n nígbà tí wọ́n dé orí igi, igi yẹ orí fún wọn. Bí wọ́n sì ti ń jábọ̀ nílẹ̀, ẹ̀wọ̀n kan ti ọ̀run wá, ó sì dè wọ́n sí òfurufú. Ibẹ̀ ni wọ́n sì wà títí wọ́n fi bẹ̀rẹ̀ sí ní rà, tí àwọn ẹyẹ ojú ọ̀run sì ń bà lé wọn, tí wọ́n ń yàgbé lé wọn lórí, tí wọ́n sì ń ṣá wọn jẹ. Àṣẹ gbogbo bí mo ti ń ṣe nínú ń bí àwọn ọ̀dọ́mọkùnrin ìlú náà, ṣùgbọ́n nítorí ilẹ̀ ń ṣú lọ ní ọjọ́ náà, wọn kò ṣe nǹkan kan pẹ̀lú mi. Wọ́n lọ sí ilé wọn, èmi náà sì lọ sí tèmi.
Ó pẹ́ kí n tó jí ní òwúrọ̀ ọjọ́ kejì, oòrùn ti yọ. Bí mo sì ti dìde lórí ẹní náà, ǹjẹ́ kí n bọ́ sí òde ni mo rí ọ̀kẹ́ àìmọye àwọn ará ìlú yìí tí àwọn ti kùmọ̀ àti àdá wọ́n ń bọ̀ ní ọ̀dọ̀ mi. N kò tilẹ̀ kọ́ ní èrò pé èmi ni wọ́n wá bọ̀, kí n sì tó fura rárá. Wọ́n ti kàn mí lára. Aṣọ lásán ni mo fi bo ara. Kí ó sì tó di pé mò ń wọlé mò ń múra, wọ́n ti mú mi. Wéré tí wọ́n mú mi, apá mi ni wọ́n kó sẹ́yìn tí wọ́n sì fún un lókùn dọindọin. Lẹ́yìn eléyìí ni wọ́n wọ ilé mi tí wọ́n sì kó ohun àlùmọ́ọ́nì mi gbogbo àti èyí tí mo ní ìlú yìí ni o àti èyí tí mo ti ní kí n tó dé ibẹ̀ ni o. Gbogbo rẹ̀ ni wọ́n dì, wọ́n sì gbé àwọn ẹrù náà lé orí àwọn ọmọdé. Wọ́n mú mi ó di àárín ọjà, wọ́n sì ń nà mí bí wọ́n ti ń lọ. Gbogbo ara mi rí pàtipàti. Nígbà tí a dé àárín ọjà, wọ́n ní kí n bọ́ sínú ihò kan tí wọ́n ti gbẹ́ sílẹ̀ dè mí. Mo sì bọ́ sí i. Nígbà tí mo dúró nínú rẹ̀, ó dé mi ní ọrùn. Orí mi nìkan ni ó yọ sí ìta. Lẹ́yìn tí wọ́n sì mú kí n dúró dáadáa tán, wọ́n bẹ̀rẹ̀ sí í rọ erùpẹ̀ sínú ihò náà, wọ́n sì ń kì í mọ́ mi lára. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe títí ihò náà fi kún, tí ó jẹ́ pé orí mi nìkan ni ó yọ sí ìta. Lẹ́yìn eléyìí ni wọ́n mú àdá tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fá mi lórí. Fi fá mi lórí. Nígbà tí wọ́n sì fá a tí ó dán díẹ̀, wọ́n da oyin sí mi lórí. Gbogbo eṣinṣin sì ń kùn orí mi wọ̀nyí. Lẹ́yìn náà, wọ́n tú àwọn nǹkan tí mo ní kalẹ̀ níwájú mi. Wọ́n sì gbé ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ sí ibẹ̀ pẹ̀lú. Wọ́n sì kọ àkọlé kan sí ẹ̀gbẹ́ pákó níwájú mi báyìí. Ohun tí àwọn náà kọ nìyí: ojú ló fi rí, ètè rẹ kò bá. Bẹ́ẹ̀ ni wọ́n sì fi oríṣiríṣi ìyà jẹ mí. Mo sọkún, ẹkún tán ní ilé ẹlẹ́kún. Mo bẹ̀bẹ̀, ẹ̀bẹ̀ tán ní ilé ẹlẹ́bẹ̀. Ṣùgbọ́n kàkà kí ó sàn lára ìyà àjẹ́, ó ń fi ọmọ rẹ̀ bí obìnrin. Ẹyẹ ń yí lu ẹyẹ. Dípò kí wọ́n ṣàánú mi, yẹ̀yẹ́ ni wọ́n túbọ̀ fi mí ṣe. Nígbà tí ó sì pẹ́, gbogbo wọn kúrò lọ́dọ̀ mi, wọ́n túká lọ. Ní àkókò yìí, mo ti fi ara mi sílẹ̀ fún ikú. N kò nírètí pé mo lè yọ mọ́ láéláé. Ṣùgbọ́n Ọlọ́run rí ìwà búburú tí wọ́n hù sí mi nì, ó sì pinnu láti yọ mí. Ní déédéé agogo 11:30 òwúrọ̀ ni wọ́n ti rì mí mọ́ ilẹ̀. Nígbà tí ó sì tó agogo 2 ni òjò bẹ̀rẹ̀ sí í ṣú. Láìpẹ́, ó sì bẹ̀rẹ̀ sí ní rọ̀. Òjò náà pọ̀ púpọ̀, ó sì tó agogo 9 alẹ́ kí ó tó dá. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ti mọ̀, orí mi ni ó ti bẹ̀rẹ̀, orí mi ni ó sì dálé. Ṣùgbọ́n bí ó tilẹ̀ jẹ́ pé ìyà ńlá ni òjò yìí fi jẹ mí, síbẹ̀ ó ṣe mí lóore kan. Nítorí nígbà tí ó dá, mo rí i pé ilẹ̀ rọ̀ púpọ̀. Mo sì mí ara wò bóyá màá jẹ́ lè jáde. Lóòótọ́, mo rí i pé bí mo bá gbìyànjú, mo lè jáde. Nígbà tí ó sì pẹ́ tí mo ti ń sa ipá mi, mo jáde. Wéré, mo ti yára kó àwọn tí ó ní iye lórí jùlọ nínú àwọn ohun ìní mi. Mo dì wọ́n. Mo mú díẹ̀ lára oúnjẹ tí wọ́n wá síbẹ̀, mo jẹ. Lẹ́yìn náà, mo gbé ẹrù mi, mò ń sá lọ lóru yìí. Àárẹ̀ tí ó mú mi kò jẹ́ kí ẹsẹ̀ mi ran ilẹ̀ dáadáa. Nígbà tí mo sì tún rìn díẹ̀ tí mo dé ibi ihò ńlá kan, mo bọ́ sí i. Ihò yìí jẹ́ ibi tí àwọn ará ìlú yìí máa ń gbé òkú ẹran wọn sí nítorí wọn kì í jẹ òkú ẹran ní ìlú náà. Eléyìí mú kí gbogbo ihò náà bẹ̀rẹ̀ sí í rùn. Bí mo sì ti bọ́ sí ọ̀hún, orí ẹran rírà ni mo bọ́lé. Nígbà tí mo sì rìn sí wá sẹ́yìn, tí n kò rí ilẹ̀ tààrà gbé ẹsẹ̀ lé, tí gbogbo ibẹ̀ jẹ́ kìkì òkú ẹran, mo bá fi ọwọ́ gbá òkú ewúrẹ́ kan tí mo ṣèbí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé wá ibẹ̀. Mo fẹ́ jókòó lé, àṣé ó ti tó ọjọ́ 4 tí ó ti kú. Ó wú bẹ́ẹ̀ sáà ni. Bí mo sì ti fi ìdí mi bà tí mo jókòó, ó bẹ́. Omi ìfun àti omi ẹ̀dọ̀ rẹ̀ gbogbo sì bà mí ní ìdí ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀. Nígbà tí mo ro gbogbo ìyà tí ó tún jẹ mí yìí wọ̀nyí, ẹkún ni mo bú sí. Ikú pàápàá wù mí ju ìyè lọ ní àkókò yìí. Ṣùgbọ́n àánú mi tún ṣe ẹlẹ́dàá mi, ó sì rán ẹnìkan sí mi. Obìnrin dáradára kan báyìí ni. Nígbà tí ó dé ọ̀dọ̀ mi, ó fà mí lọ́wọ́, ó sì rẹ̀ mí lẹ́kún. Ó fà mí dìde, ó ní kí n tẹ̀lé òun. Tẹkuntẹkun ni mo fi tẹ̀lé. Ìgbà tí a sì rìn díẹ̀ nínú ihò yìí, a dé ilé dídára kan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́mọkùnrin
àti ọ̀dọ́mọbìnrin ní ń bẹ nínú ilé yìí, gbogbo wọn dára ju egbin lọ. Àṣé obìnrin tí ó wá mú mi nì ní olórí ilé yìí. Bí a sì ti dé ibẹ̀ ni ó ti pàṣẹ kí àwọn ìránṣẹ́ rẹ̀ fi omi tí ó lọ́wọ́ọ́wọ́ wẹ̀ mí, kí wọ́n sì fi ìkunra olóòórùn dídùn pa mí lára. Nígbà tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ tán, ó mú aṣọ àrán tí ó dára kan fún mi kí n fi bora, ó sì gbé oúnjẹ dídùn sílẹ̀ níwájú mi. Nígbà tí mo jẹun yìí tán, mo dìde. Mo fẹ́ láti dọ̀bálẹ̀ nítorí inú mi ti dùn rékọjá, ṣùgbọ́n ó wí fún mi kí n má ṣe bẹ́ẹ̀. Lẹ́yìn náà, ó mú mi wọ ìyàrá kan lọ, ó sì fi ibùsùn kan hàn mí. Ó ní kí n sùn lé orí rẹ̀, mo sì ṣe bẹ́ẹ̀. Bí mo ti balẹ̀ bẹ́ẹ̀ ni mo sùn lọ. Ọ̀sán ọjọ́ kejì ni mo sì tó jí. Òun náà ló tún jí mi kí n jẹun. Ìtọ́jú mi tí obìnrin náà ṣe ní ọjọ́ kejì yìí pọ̀ tó bẹ́ẹ̀ tí mo fẹ́rẹ̀ lè wí pé kò sí ibi tí ó dára láti ṣe ọdẹ ju igbó irúnmọlẹ̀ lọ. Ọ̀mùtí gbàgbé ìṣẹ́, mo gbàgbé gbogbo ìyà tí mo ti ń jẹ. Èyí tí obìnrin yìí tún ṣe ní ọjọ́ kẹta pẹ̀lú yàá gbó yàá jù ni. Nígbà tí ó di alẹ́ ọjọ́ kẹta, obìnrin náà sọ pé orí ń fọ́ òun. Mo sì súnmọ́ ọn, mo gbé orí rẹ̀ lọ́wọ́, mo sì bẹ̀rẹ̀ sí ní pe ọfọ̀ sí i kí ó bá lè sùn. Ẹ̀yin ẹlẹgbẹ́ mi gbogbo, ibi tí mo ti ń pe ọfọ̀ yìí ni obìnrin náà ti kú sí mi lọ́wọ́. Bí ó sì ti kú tán, ṣe ni mo rí tí agogo kan lù tí gbogbo ará ilé náà sì wá tí wọ́n tún kú sí ọ̀dọ̀ mi. Èmi náà bá ya gbìyànjú bí ẹni kí n kú, ṣùgbọ́n kò ṣeé ṣe fún mi. Mo ní èèmọ̀ wo á tún nìyí. N kò lè sùn títí ilẹ̀ fi mọ́ nítorí èmi nìkan ni ó jẹ́ alààyè nínú àwọn òkú wọ̀nyí. Ẹ̀rù òkú sì ń bà mí. Nígbà tí ó di àfẹ̀mọ́júmọ́ ọjọ́ kejì, mo ké pe ìyá mi. Mo ní kí ó jáde ti ọ̀run wá, kí ó yọ mí ní ibi tí mo wà yìí. Mo ké lẹ́ẹ̀kínní, n kò dáhùn. Mo ké lẹ́ẹ̀kejì, n kò gbúròó kan. Nígbà tí ó di ẹlẹ́ẹ̀kẹta, mo ké ní ohùn rárá, mo sì wí pé, ìyá mi, ìyá mi, èéṣe tí ìwọ kò fi dá mi lóhùn lákòókò yìí? Èéṣe tí èmi kò fi gbúròó rẹ? Ikú kò á yá ju ẹ̀sín fún mi lọ bí? Ìbá kúkú ṣe pé mo ti kú ní ilé ni, ìbá sàn fún mi ju eléyìí lọ. Ó ha yẹ kí n ṣègbé lágijù yìí bí? Ó ha tọ́ kí ẹnikẹ́ni má mọ ibojì mi? Èmi nìkan yóò máa kù láyé fún ọ. Ayé náà kò sì dára fún mi. Mò ń ti ilé ikú bọ́ sí ilé àrùn. Mò ń ti orí ìyà dé orí ẹ̀gbin. Ayé mi sì di rédèrèdè. Ìyá mi ọ̀wọ́n, ìyá mi tòótọ́, ìyá tí ó pé, ìyá tí ó níláárí, ìyá tí ó mú yányán, ìyá tí kìí ṣe ìyá lásán, ìyá tí kìí ṣe ìyá kékeré, ìyá tí kìí ṣe ìyá búburú, ìyá tí ó jẹ́ bọ̀kìnní láyé, ìyá tí ó jẹ́ gbajúmọ̀ lọ́run, ìyá tí ó rí jẹ láyé, ìyá tí ó rí mu lọ́run. Ìwọ ìyá aláìlábàwọ́n, ibikíbi tí ìwọ bá wà lónìí, má ṣàì jẹ́ kí n rí ọ. Bí mo ti wí báyìí tán, ní ilẹ̀ là pẹ́ẹ́rẹ́, ìyá mi sì jáde. Ó sì bá mi, tí èmi ti omi lójú. Òun náà sì bẹ̀rẹ̀ sí ẹkú ìsun. Ó rọ̀ mọ́ mi lọ́rùn, ó sì fi ọwọ́ pa mí lórí. Ó wí pé, kí ni ṣe tí ìwọ fi ń pè mí, ọmọ mi? Sọ fún mi, àní sọ fún mi. Sọ fún mi sẹ́, ọmọ mi. Èmi ti mọ̀ pé ìpọ́njú kò ní ṣàìbá ọ, nítorí akọni àti olókìkí ènìyàn ni ìwọ yóò jẹ́ nínú ayé. Ẹ̀mí gígùn Ọlọ́run kì yóò fi dùn ọ́. Owó níní ẹlẹ́dàá rẹ kì yóò mú sápamọ́ fún ọ. Ṣùgbọ́n gbìyànjú kí o ṣe ayé ní rere kí o tó kú, kí o sì fi sílẹ̀ ní dídára ju bí ìwọ ti bá a lọ. Ní ti pípadà, ìwọ yóò padà dé ilé, ìwọ kì yóò kú ní èwe. Ìgbà tí ìwọ bá sì di arúgbó pẹ̀lú, ayé kò ní ṣàìyẹ ọ́. Nítorí kò sí ohun tí ó burú jùlọ lábẹ́ ọ̀run bí ẹni tí ó darúgbó tán tí kò bọ́ lọ́wọ́ ìyà jíjẹ. Nítorí náà, sọ fún mi, bí ó bá ṣe ohun pàtàkì kan ni ìwọ bá pè mí sí, kí èmi kí ó sa ipá mi fún ọ. Nígbà tí ìyá mi parí ọ̀rọ̀ rẹ̀ yìí tán, mo nu ojú mi nù, mo sì wí fún un pé, mo ṣèbí n kò ní lè yọ nínú ibi tí mo wà náà ni ó jẹ́ kí n ké sí i. Mo sì tún sọ ọ̀pọ̀lọpọ̀ ohun tí ojú mi ti rí sẹ́yìn fún un. Lẹ́yìn èyí ni ó mú àkàrà dídùn kan fún mi tí mo sì jẹ. Nígbà tí mo jẹ tán, ó ní kí n tẹ̀lé òun, mo sì tẹ̀lé. A kò sì ní jìnnà púpọ̀ tí a fi dé ibi ihò kan. Ibi ihò yìí ni ó ti ki ọwọ́ bọ inú àpò rẹ̀ tí ó mú òkúta kan fún mi. Òkúta náà dán, ó sì funfun bí ẹ̀gbọ̀n òwú. Ìyá mi náà sì fi àṣẹ fún mi báyìí pé bí òun bá ti lọ tán,
kí n sọ òkúta náà sínú ihò yìí kí n sì tẹ̀lé e níbikíbi tí ó bá ń yí lọ. Ó tún wí fún mi pẹ̀lú pé bí mo bá ṣe bẹ́ẹ̀ ńkọ́, n kò ní pẹ́ yọjú sí gbangba ní apá ibòmíràn nínú igbó irunmole, níbi tí èmi yóò ti bá ọdẹ mìíràn pàdé tí ó ti ṣìnà láti ọjọ́ tí ó ti pẹ́. Ó sì tún là ayé mi pàápàá pé ìyà kò ní jẹ mí púpọ̀ níbi tí mo bá yọjú sí náà títí n ó fi padà lọ sí ilé. Bí ó ti sọ ìwọ̀nyí fún mi tán, ilẹ̀ la ẹnu, ó sì gbé mì, èmi náà sì ṣe bí ó ti sọ fún mi. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa ká lọ nínú kíka ìwé ìtàn yìí. Ẹni tí ó ka ìwé ìtàn yìí sí yín létí ni Adéṣọlá Òbínúgà, aya Ọlábọ̀adé, láti orí ìpele tí a ti ń fi èdè Yorùbá dábìrà, ẹwà èdè Yorùbá. Ẹ ṣeun.